آمنا آمنا بالله بالله أسلمنا أسلمنا والله والله آمنا آمنا بالله بالله أسلمنا أسلمنا والله والله الحمد لله والشكر لله الحمد لله والشكر لله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أكون ب emi wa yusi kari wala nabi atamara ali ni wa ju olon so akole oro ti ya ma bara wa so ni ojo titini ohun ni to ni se pelu al mawaridu allati yajibu fiha al qada wal kafara awon aye to ja si pe yo fa kiyan san qadau kiyan si san kafara la papo so kila kokon pe ni qadau kila npe ni kafara yo da ki gugu wa kama qadau ni pe ti eyan ba jawe ojo un nikan ojo tin ya jawe un nikan le yan san sugbon kafaro ohun ni wi pe kini o ke so ojo un nikan lo san o so ogboro se nkan kan ninu kan meta ti qur'ani daruko fun wa ninu ko ja si pe ko gba awe ogota ojo to fi dipo ojo kan to di un abi ko ja si pe kini o o fun ogota eyan lo nje abi ko ja si pe obo kun ku lorun eru gege bi qur'ani se daruko re fun wa iyato to wa laarin qadau ati kafaro ni eleyi so awon bi ti awon fe soro ni lori ohun ni awon kan ti o fa to ja si pe yo pon dandan fun yan keyin o se mejeji papo ina ni teyan ba se ninu ramadan akoko nbe ohun ni wi pe kini o keyin o se nkankan ninu awon kan to ja si wi pe ima ba awe je la foju le se teyan ba ti foju le se la pere boya o mama o wole to yawo re ninu ramadan to foju le se so iru on ton yen dede ni fun ko se qadau ati kafaro yun pe yo san we jo yo tun se kini o yo tun san kafaro yun pe yo san ogota we mi la le kun awon aye le keji to ja si pe yin tun ma fa qadau ati kafaro ohun ni wi pe kini o ke yin o sinu pelu igbara le eni to ja si pe iyan ogbara le oro re o mo pe oro re ni o le je oro I ma tan yan gba mi ke saba si ododo ninu oro re so o wa so fun opo asiko sinu ti to o wa sinu o sinu pelu igbara le eniyan to si ma se so iru eni to ba se ru nkan be won ni kafaro pon dandan leri re qadau no si tun se kini o yo tun pon dandan leri iru eni be aye re keta ti kini o ti ma fa qadau ati kadara ti o mu pon dandan wa ti o ati kafaro ohun ni wi pe kini o ohun ni ki eyan ma mo gbe nkan to jade lati inu yan mi boya lapere nisini eni to boya o gbe obi gbe o wa gbe jade senu o wa mi ibi yen pada won ni ru eni yen to ba fi mama to ba fi seru re so won ni ru eni be ninu awe so won ni ru eni be dandan ni yo se qadau yo si tun san kafara ona le kerin to ja si pe aye le kerin ti ma fa kiyan san qadau ati kafara papo ohun ni wi pe kini o ohun ni ẹnìkan tó já sí pé kíyìn ó sì lè rí i pé ọlọ́run tó ọba fi ṣe nǹkan kan báyìí fún mi ìyìn sì gba àwẹ̀ yìí fún ọ níjọ́ báyìí kọ́ dárúkọ ọjọ́ yẹn so kọ́ wá díjọ́ yẹn kọ́ wá sí kíni o kọ́ wá fẹ́ gbá àwẹ̀ yẹn so ìgbà tó wá ń gbá àwẹ̀ yẹn lọ kọ́ wá máa mọ̀ kọ́ wá sí kíni o kọ́ wá já àwẹ̀ wọn so irú ẹni bẹ́ẹ̀ wọn lọ pọn dandan kó ṣe kíni o kọ́ san kàfàrà titi kini o titi ileri to se fun olorun nadhiru to se fun olorun oba yen sugbon kafara titi nadhiru eleyi ohun ni wi pe kini o ohun ni pe awe ojo meta lasan ni ogba so ti o fi se kafara ojo kan to ma ma di to si ti se leri ojo yen fun olorun abi ko ja si pe yo fun eyan mewa awon alai ni mewa yo fun lonje oya to si kafara titi nu kini o inu osu ramadan so iya to wa laani awon eleyi awon ona merin yi àwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin yìí òun ni máa jẹ́ tí ọ máa ṣe kíni o tí ọ máa fa tí ọ mú qadau àti kafara pọn dandan lérí àwa tá à ń jẹ́ mùsùlùmí abẹ́ ọlọ́run ọba àlékè ọlá gbogbo èyí tá a bá ṣe ní ìbáàdà nínú ramadan àtìlẹ́yìn ramadan kọ́lọ́run kó jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ̀ ní màá fi àsìkò yìí dágbére fún ẹnìkọ̀ọ̀kan wa pé wassalamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. لا إله إلا الله محمد رسول الله.